ojúmọ́ tó mọ́ mi ojúmọ́ re ni ojúmọ́ ayọ̀ náà ni ilé olúwa fún mi láyọ̀ gẹ́gẹ́ lọ́rọ̀ mi tún wọlé bá Ìjẹ̀bú Òde gangan lè mi wá lọ ilé ọlọ́jọ́ ìbí obìnrin wàyàgbàrà bí ẹni wá wẹkùn lẹ. ẹni ọdún bá láyé ó yá bárù wọn sọ pé èèyàn tọdún kò bá lókè èèpẹ̀ ó yá bárù wọn more olúwa fún mi láyọ̀ gẹ́gẹ́ lọ́lọ́jọ́ ìbí òní gọ́ngàn tí ọlọ́bìnrin wàwà wówó ẹ̀rín gbé mi ní ìyọmọ tó dára bí egbin ni gègèlèdè tí wọlé ìpíndègbè ipa àwọn tí wọlé àwọn dáhùn lọ́nà lódùmọ̀lè kó o pẹ́ láyé lágbára olúwa ìbò nílùú gbàdí àìsàn. olúwa fún mi láyọ̀ ooo aya Bánjọ ṣe bí wọlé mi ké sí ọlọ́jọ́ ìbí síra lè odidi wa gbóni tuntun ilé ọlọ́jọ́ ìbí obìnrin wàyàgbàrà bí ẹni wá wẹkùn lẹ̀. olúwa fún mi láyọ̀ dáa lóbìnrin ẹ̀gẹ́ ni ọmọ dára ó dẹjọ́ fún mi láyọ̀ ń wẹ̀ lódò gbogbo ọkùnrin ò lè lọ tèmi ni kó o mú tiẹ̀ ni kó o mú ẹni aya Bánjọ bá gba tiẹ̀ gẹ́gẹ́ ló yege ilé Ìjẹ̀bú ọmọ àlárẹ̀ bí n bá ṣe ń pè ọ́ ni kó o mọ̀ jẹ́ mi ó ti sọdún èyí náà kó o tún sẹ̀mí nínú owó nínú ọmọ nínú àìkú baálé ọ̀rọ̀ gẹ́gẹ́ ni mo sọ agbe tí ń gbére pàdé ológun àlùkù tí ń gbére pàdé ọlọ́sà òdìrẹ́ tí ń gbére pàdé oníwò kí wọ́n gbé pàdé ìwọ ojú kan rọ̀ kó pa náà ìkórí ọmọ aráyé ò ní pa náà fàájì ìwọ kó o kọ́ lọ kọ́lé kése kó o dàgbà bí ara òwúrọ̀ gbogbo ayé ní fi ọgbọ́n èèyàn ní fẹ́ tìrẹ fún mi dá lóbìnrin ẹ̀gàn ni bó bá fẹjú sí ni a máa rẹ ni bó bá tún kọ̀yìn sí ni a máa dáni lọ́rùn mo sọ bó bá wù mí ni bàbá ọdẹlẹ ṣùgbọ́n torí Bánjọ jẹ́ kí n kì ọ́ dẹ́jẹ̀bú ọmọ àlárẹ̀ olúwa fún mi láyọ̀ o ọlọ́jọ́ ìbí síra ńlẹ̀ jẹ́ ń bọ́ ọdẹlẹ bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú ni ọ́ ìṣe báwọn kan lọ́jọ́ ọjọ́ òun àná ni wọ́n pé bíríkótó wọ́n pé bíríkótó wọ́n ní Ìjẹ̀bú Òlóríkì mo wá wò wọ́n mo rí wọn olúwa fún mi láyọ̀ mo móríkì ilé bàbá àwọn jẹ́ ń bọ́ ọdẹ́jẹ̀bú díẹ̀ bó bá wá wù Jẹ̀bú àwọn tiẹ̀ ní wíníwíní bó wù Jẹ̀bú àwọn ẹni tiẹ̀ ní wíníwíní bó bá wá wù Jẹ̀bú afẹ́ni rẹ̀ tó kù àfisọdún Agẹmọ ìwọ gẹ́gẹ́ lọ́mọ alágẹmọ àbíkó wíní wọn òkùnkùn mẹ́gùn wọgbó sàràrí ìbáyín ló kọ́ mẹ́gùn wọgbó Rẹ́mọ ìwọ la fíjú Jẹ̀bú tí ń fọkọ rẹ̀ jápè náà ọmọ adúrún má dé o Ìjẹ̀bú ni ọmọ adúrún má dé ọmọ adúrún mọ́sùn padìyẹ jẹ kékeré Ìjẹ̀bú owó ni àgbà Ìjẹ̀bú owó ni arúgbó Ìjẹ̀bú owó ni ọ̀dọ́ Ìjẹ̀bú gbogbo wọn gẹ́gẹ́ ni wọ́n fọrùn sówó ní wíńdèkè jẹ́ ìsẹ́nukù díẹ̀ lọ́nà lódùmọ̀lẹ̀ kó o pẹ́ láyé lágbára olúwa ìwọ nílùú gbàdí àìsàn. olúwa fún mi láyọ̀ Bánjọ bó bá ń pẹ́ láyé ìwọ mọ̀mọ́ bá wọn pẹ́ láyé ewé apẹ́ ló ní opẹ́ ewé yeye ló ní oyè ní tìrẹ lọ́lá olúwa ò ní dàgbà àyà. èmi panu pọ̀pẹ́ láwọn áńgẹ́lì tí ń bẹ gbogbo àgbáláyé mo bá wọn kí ọkọ òkú ọjọ́ ìbí happy birthday to you olóríire ọmọ ni ò ní fọwọ́ gbòkú ọmọ sí ọkọ ò ní kú mọ́ lórí lágbára olúwa kó o kọ́lọ́kọ́lí kése kó o dàgbà bí ará òwúrọ̀ Yéwándé gangan olóní ọ̀gá mi àtàtà kó o gbó bí olúgbógbó ti gbó kó o pẹ́ bí olúpẹ́pẹ́ ti pẹ́ kó o dàgbà bí àwọn àgbàkan nílé ayé tí wọ́n dàgbà títí tí wọ́n fọmọ owó sóńdì ọrùn ọmọ owó wa jẹjẹjẹ ó dọ̀kí ní ó ní kó o dàgbà bí ará òwúrọ̀ kẹ́ẹ̀bẹ̀ bó tèmi tó mọ lọ jàre mọ́ ní ìjọ àkáǹtì mọ́ ká ẹ̀yọ̀ gáràjì ó jàre happy birthday to you happy birthday to you happy birthday to you mama happy birthday